wọ́n máa rẹ̀ tí wọ́n gbé ọwọ́ jòyè nílé bàbá. láyé níjọ́ tó gun orí oyè máàmù ìlú dàrú. ayé mi o. ìlú pín. nínú ìdí méjì ìwú rẹ̀ ló fẹ́ sọ̀rọ̀ sẹ́mi. ọlọ́run ló yá àlùbáríkà tó bí ọwọ́ tó ní rẹ̀. ìlàlá. ẹ máa sàṣà àwọn ọmọ gómìnà ni o ẹ sàṣà àwọn ọmọ mínísítà ni o ẹ sàṣà àwọn ọmọ kọmíṣánná ni o yàrá nígbà tẹ ẹ bá sàṣì wọn tó rí wọn bá yí tán wọn bá dá àwọn ọmọ yẹn padà sọ́dọ̀ yẹn wà á fẹ́ wọn olórí búlà fà tó bá wí bẹ́ẹ̀. bí wọ́n ti wà yí sẹ́ kò sí ọgbẹ́ tó lè sọ pé mo bá wù ní. alihamudulila. jáde síta tí bá gbọ́ rí. wọ́n sọ ọmọ tí ń bá rán ní pààtì èèyàn rí. nínú ọmọ láyé ọmọ ìyàwó tó náà sí ìlú. kí láì ṣe. ok ẹ̀yin dẹ́ ń bú wa ṣebí ọmọ àtẹnẹ̀ yín rán ní bú ẹjọ́ kẹtọ́ ogun mímbà jẹ́. wo ọmọ ọmọ tó kù tó. bẹ́ẹ̀ni. ó sì pe àrẹ sálábí. ó ní lọ́yà kùránì ké lórí mímbàrí àfẹ́bú. wo dúdú tó tún fi kúkú sójú. ìwọ ọmọ àrẹ tí wọ́n gbé ọwọ́ jòyè nílé bàbá. la ilaha illallah. wọ́n àtàntà ni. owó tó ti ń sì bọ̀ tó ti ń sì sọ bọ̀ wá ni. bẹ́ẹ̀ni. ọdún mélòó tó gorí oyè tó ti ń si ọ̀rọ̀ sọ o ti ń si ayé ṣe o ti ń si dúdẹ gbogbo àkáǹtì mọ́sálásí lọ́wọ́ fi gbowó sẹ́kọ̀ọ́ tiẹ̀. Allah. kí ni tó ń ṣe yẹn jálàbí ni. la ilaha illallah. o lọ ní àkáǹtì bífọ̀ o lè ní ènìyàn o lè ní ẹ ìwọ máma àmúgbó yìí o pé ìdá kírun lẹ́yìn ẹ̀ nírú Allah ìgbọ́. la ilaha illallah fi yawmil jumu'ah. máma bá sì kìlọ̀ fún ọ gbọ́. yóò ká ayé àti lórí mímbà yìí àbọ̀wọ́ lọ́rọ̀. ó máa ṣe bí àwọn ọmọ ẹ̀yìn ọmọ mọ́tò tá ń jẹ́kù fún ọ fọ́tò wọn náà fi yẹ oríire rẹ gbé jáde kárì ṣèbó pa tó bí àwọn àwọn sọ yìí. alhamdulillah àwọn gbé kalẹ̀ yìí. alhamdulillah. bí a bá sí ọ̀rọ̀ sọ́ńdọ̀ kan ó máa yẹ jẹ́ tí wọ́n ti sì sọ àtẹ̀yìn tẹ́ ẹ̀kú bẹ́ẹ̀ àtẹ̀yìn tẹ́ ẹ̀kú bẹ́ẹ̀ láìpẹ́ wà lẹ́wọ̀n kiri. ẹ̀yìn tẹ́ bí wọ́n láìpẹ́ kiri ẹ̀ bá mójútó ọ̀rọ̀ ní ayé tiyín bí ó ti ṣe dáa kálukú wá dà fún òun àsí àtobìnrin àtọkùnrin bẹ́ẹ̀ bá mọ̀ pé sẹ́yìn pé ní ẹ̀ bá ti lọ lé kí ó láti bẹ̀rẹ̀ ni gbogbo ẹ̀yin ìyá tẹ́ẹ̀sì kan oṣù mọ́tẹ́ wá sọ̀rọ̀ ayédà fún òun àsí ẹ̀yin blọ́gàsì burúkú yìí. tẹ́ẹ̀rọ ọmọ ara dátọ̀ fẹ́ fún yín. gbogbo ẹ̀yin olólùfẹ́ táǹpẹ́ kíyèsí mo dúpẹ́ púpọ̀ fún yín ẹwọ́n méjì ń sọ́lọ̀ yìí nìsín kẹ́nìkan wá sọ pé kò ní sí mistake bẹ́ẹ̀. káì. afẹnuwọ kò ní jáàmù. wáyé báyìí o ti débi tó lọ náà nù. ṣé ó dé ní sí àrìn. dírẹ́fà ló máa ń tí ń kàn. kò dé ní sí àrìn dírẹ́fà ló máa ń tí ń kàn lójú ọ̀nà. gbogbo kéwu la ké ká tó wọlé. ọ̀nà yìí nínú òjò torí pé afẹ́ wá jíjà tó bí wa kẹ́nìkan tó máa wá sọ̀rọ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lólùfẹ́ ẹ kú sùúrù. ẹ kú sùúrù ẹ kú àkíyèsí wa sẹ́ni gbogbo tí wọ́n sọ kò lè rọ èmi lóyè ń bọ̀ nítorí pé ilé bàbá ńlá yín kọ́ mo ti joyè síwúrù òbí mo fẹ́ràn àtẹ̀lé o tí bá wà ní ẹni tí ń kọ́ ọ̀bẹ láburú ṣe kọ́lọ̀ mú èmi náà. àmín. àwọn tí bá wà ní ẹni tí ń pe ọ̀dọ́ sílẹ̀ náà lọ́hùn tó sórí rẹ̀ ìtàwọn tó bí mi gbé kalẹ̀ lójú ọ̀nà yìí kò parẹ́ lórí mi. alhamdulillah. kí náà tó bí ẹ̀yin gbé kalẹ̀ tó tó ẹ̀ sí tìdìsí. èsì lẹ́yìn ọwọ́ ṣiṣẹ́ bàbá yín ẹ̀wọ̀n tó jẹ̀ mọ́mù táàrí bàbá rẹ̀ tọ́ka sí. lẹ́yìn mọ́mù tó jẹ́ ẹ̀ta ló tún sórí lẹ́nu àwọn tó tẹ̀lé ọ ò níwájú ò ní lẹ́yìn. ṣé wá rí gbogbo ẹni tí ọ̀rọ̀ tí mo sọ tó gbòdì tó wu ẹ̀yìn etí rẹ̀ àbí tó gbọ́ sódì èèyàn máa ń mu nígbà míì náà tó gbèdì ẹni tí ó gbọ́rọ̀ yíyẹ bí ẹni yìí ṣe bẹ́ẹ̀ o ọ̀rọ̀ yìí kàṣẹ̀ sí gbàdédé jáde lẹ́nu ẹni òun lẹni tó bá fẹ́ràn èèyàn àìnà rìdọ́. àwọn ọkùnrin ọ̀dẹ̀ kọ́lí ìlàtí àìnà sùkùtì wà lọ́gbẹ̀ẹ́ ọ̀dà sùkùtì gbogbo délé màsà wíyà. ìbínú wa bọ́lá ti ṣe wá lẹ́yìn àtọ́ bí wa lẹ́ ń bínú ẹ̀ẹ́dẹ̀ gbọ́kẹ́ tuntun gbọ́ má yóò dùn ọ́ kò sí ìtọ́kàn mi pẹ̀lú olówó tó ń jẹ ní ìnídìí ẹ̀. ànídìí mi nídìí ẹ̀ kí ló kàn mí pẹ̀lú olówó tó ń jẹ. èmi ò gba nọ́mbà olówó èmi ò gba nọ́mbà olówó táwọn dàbí tù dínà kalẹ̀ fún mi. kí ló kàn mí nọ́mbà olówó tó ń jẹ ṣe. mi nídìí sàká mi nídìí jáká mi nídìí kẹ́kẹ́. ọba tí ń ṣe òkú ń bẹ. ọba tí ń ṣe òkú ń bẹ. òkú ń bẹ. bí mo ṣe wà yà ọmọ akéwù tí mi ń tọ́ mi kì í gbowó oṣù lórí wọn.
ní gbowó oṣù ọ̀sẹ̀ kẹsìlá ní ìjàpọ̀ rẹ̀ sí kan. Ẹnu ogun olówó. àdúgbò tó mẹ́tò láì tí ìwọ náà wẹ̀. gbogbo àwọn ẹni tí wọ́n ṣèrànlọ́wọ́ lọ́wọ́ tí wọ́n yàn wọ́n lóye gbogbo wọn ló sọ̀dọ̀ tá rẹ nísìnyí. ṣèbí mú ọmọ lẹ́yìn mi ló nà ká sí ọkọ̀ wọn nìkan fi joyè tí wọ́n àmọ́ kọ́ máa lé inú ilé yọ. Ó sì tún nà ká sí ọtọ́, ó tún nà kú mọ́sálásí. wọ́n rí nà ká sí ọkọ̀ ojú lé wọn kó mọ́sálásí. ẹ̀yin Salafi 1990. Ẹni yóò. ẹjọ́ gbogbo wọn tó bá wá gbòòjì létí rẹ mo tún sọ ẹyọ kan tí ń sọ rẹ lẹ́yìn eléyìí fáyà tó fáyà èmi ni mo sọ bẹ́ẹ̀ mo ti sọ fún yín pé òkè tí mo sọ mo sì sọ ni èsì bìrù. Wọ́n tó bírù lọ́wọ́ bìtú wọ́n tẹ́kùn lọ aláìlẹ́kùn tó mú. ìwọ tó bá wá gbọ́ gẹ́gẹ́ àwọn àtẹ̀kan ẹni iṣẹ́ àfa mo ti sọ darí ní lọ́sàn-án yìí iṣẹ́ àfa ìṣẹ̀ṣẹ̀ ká lọ wá ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tí mi èti ṣiṣẹ́ lọ́dọ̀ tiwa odidi iṣẹ́ yìí. Káàbẹ̀ ló ń kásẹ̀ nǹkan mí kù. Káàbẹ̀ ló ń kásẹ̀ nǹkan mí kù. Ẹni ká lọ wá iṣẹ́ ṣe iṣẹ́ wo ni èyí ṣe sí àfa. ìyẹn ń kọ́ máa ń kéwú ẹni èṣiṣẹ́. ìyẹn ń ṣe kútúbà ẹni èṣiṣẹ́. táìmù tó fi gbé tíra kalẹ̀ sọ́ọ̀lì yẹn ń kọ́. iṣẹ́ tẹ́yìn ń ṣe yẹn ṣebí táìmù kan lẹ́fi kalẹ̀ yìí tẹ́ ń pè níṣẹ́. ntí bàbá wa Sàláàtì wá jáde fún. wọ́n pé gbogbo ọmọ Kọ̀dìríyà. ẹ má bọ́ ọkọ̀ àwọn ẹni tó ní wọ́n jẹ́. Masha Allah máa ní nítorí kí. ẹ má bọ́ ọkọ̀ àwọn ẹni tí wọ́n ṣe wàhálà ẹ má jà bàjẹ́. wọ́n sì mí làbí. èyí bàbá jáde fún un o. Olórí bàbá àti dìsáìyì olè àpàlẹ́. bí ọjà bá ti pọ̀ tán bí ọjà bá kú tán ẹ bá wèrè ń bẹ̀. dandan ni wèrè gbọdọ̀ wọ̀ lọ́jà tó bá kú. wèrè gbọdọ̀ wà ní ọjà tó bá kú. tí ò ní jẹ́ yọgán. ní mẹ́ta tí a lè ṣe ájì oyè wà ń bẹ̀. wọ́n ń jalè ní ájì. wọ́n gbé báàgì léwẹ̀. kódà wọn tó ń ṣe sìnà ní ájì. bí wọ́n ń ṣe nígbà tá à ń ṣe tàwáàfù lọ́wọ́ ọlọ́ọ̀ ní wàlá rẹ̀ fọ́sà. wàlá ọdúnbọ̀ wàlá jíjọ́ lọ́sẹ̀ ájì. tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nínú ṣe ájì. tó torí ẹ̀ ní kára ájì ní ìmọ̀ ní ájì ní àbóyí kábà padà. mo wá ń sọ ní àná náà bẹ́ẹ̀ wípé tí ọmọ bá máwọn rẹ̀ tí bàbá bá máwọn rẹ̀ ní tó dáa jù náà ni kí. ọmọ náà máwọn rẹ̀. ọ̀rọ̀ náà kí bùrọ̀ṣì ọ̀dùn orí bá bá ọ̀rọ̀ rẹ̀ tí ọmọ ìwà fi mọ̀ wá tí ọba fi mọ̀ wá rẹ̀ ọmọ kò bá bàbá tó fi gbé ọba rẹ̀ wọ̀n. ẹ dákun ṣé Abdulrahman yìí nísìnyí ṣé kò ti gbé àwọn òbí rẹ̀ ṣòfò. ṣé kò kọ́ bá wà Kàdìríyà nísìnyí. wọn à rí fọ́tò mi lò wọ́n ti fọ́tò rẹ̀ tó kọ́ ni àbí tó gbé bàdìrí. àwọn ọ̀tá ẹ̀sìn. ẹ̀yẹ wo ọ̀tá ẹ̀sìn. Allahu Akbar. wọ́n wá sọ bí àwa là ń kọ́ wọn. ẹ lọ wo inú àwòrán Abdul Qadiriyya látòkè tẹ́lẹ̀ ẹ lọ wò yí tí a fi kọ́yàn láburú ń bẹ̀ kò sí. àmọ́ mo sọ lánàá gbogbo rẹ mùrídí tó ń wá sáríà tó ní dùkọ báyìí sí yí àfi Bàndírì ọkàn rẹ ò lè rọ. bẹ́ẹ̀ni. yìí máa ń yóò lè bọ́ sínú ọkàn rẹ nítorí pé Bàndírì lùlù lásán sọ yẹn dẹni Ọlọ́run tí wọ́n fi pinnu rẹ wá síbẹ̀. ìdálí mẹ́nu sẹ́yìnsì bí tán à ń parí Bàndírì tán ó tún ti lọ ó ní dúró kírun irú wọn làwọn Abdulrahman má sáré àsápajúdé kò sẹ́ni tí èé sá eré bẹ́ẹ̀ni innal insana yuhibbul ajala gbogbo èèyàn ní máa bẹ́ẹ̀ tètè débi tí lọ àmọ́ ìmánì ni ó máa fọ́ padà pé má ṣe bẹ́ẹ̀ yíyan máa tẹ bírèkì má ṣe bẹ́ẹ̀ máa tẹ bírèkì gbogbo mọ́tò ní máa sáré èyí tí ò ní bírèkì ní lásìdẹ́tì. Allah gbogbo mọ́tò ní máa sáré èyí tí ò ní bírèkì ní lásìdẹ́tì. ìparí ọ̀rọ̀ mi àfa àwọn kan àfa Jackman wọ́n sọ ọ̀rọ̀ kan jẹ́ òní àfa àwọn tún ọ̀rọ̀ náà ṣe. bá tún ra rẹ̀ ṣe. ọ̀rọ̀ tí àfa sọ ìtara ìtòsẹ̀lẹ̀ ìtara ìtòsẹ̀lẹ̀ Ìlọrin òun ni àfa fi sọ̀rọ̀ wípé dàgbà àyà rẹ̀ nù kí yóò yá pé wàhálà ti dé. kí yóò yá lè kágbá tiẹ̀. kágbá tiẹ̀ náà lẹ̀. àpò wọn fàyà fi sí. wọn àfàyà fi sí kò sí stìsì náà ń bẹ̀. àfa àwa
tó ṣe correction ọ̀rọ̀ náà. Pé mo sọ pé àfi 10%. 10% pé nínú 10% Ilé Salati. ilé Salati wà. Masha Allah. Bí wọn náà bá ṣe bẹ́ẹ̀ nínú 10% náà ìwọ náà wà bẹ́ẹ̀. Alhamdulillah. Èmi náà tún wá ń sọ ọ́ bẹ́ẹ̀ báyìí. Mọ́lánà. Béèyàn bá ṣi ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ náà náà fi correct ẹ̀. Allah. Bí mọ́tò bá pààyàn mọ́tò náà náà fi gbé. Kò ní iyèméjì nù. Béèyàn bá ṣi oògùn lò oògùn náà náà fi correct ẹ̀. Masha Allah. Ìdí ń sin bá Ìsìlámù jẹ́ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹnu wa dùn fọ́rọ̀ ẹnu wa dùn fádìsì ẹnu wa dùn fún Kùránì àmọ́ kálukú èé wo láì fi ara rẹ̀ ó torí láì fi èèyàn. Ànábì máa rí láì fi ara rẹ̀. Sallallahu alaihi tí gbogbo wa ń pè lọ́gàá wa àmọ́ wa kì í rí láì fi ara wa. Àbálẹ́gbẹ̀ẹ́ alálẹ́bù. Mo sọ ọ̀rọ̀ kan tipẹ́tipẹ́ kò sẹ́ni tí kì í sì sọ nítorí pé kò sí ẹni tó mú mi tí ò síjọ́ tó mi tí ò sí jẹ́ tó mi tí ò ní síjọ́ tó mi ó balẹ̀ yìí. Àlìkàmáàlù lillahi Ọlọ́run nìkan ni èsì ọ̀rọ̀ Allah. èsì ọ̀rọ̀ sì lágbára. Bẹ́ẹ̀ni. Àwọn tí wọ́n á gbé lódùfẹ́ bí wọ́n wá ń pè mí dá àwọn ò mọ ọrú ọ̀rọ̀ báyìí mọ̀ yìí ẹ̀ ṣe báyìí Bẹ́ẹ̀ni. ẹ̀ nírúwà báyìí. Alhamdulillah. Wọ́n wá ń pè mí gán gbogbo ẹni tí ń pè mí lérí ọ̀rọ̀ náà Ẹkú mo dúpẹ́ fún yín púpọ̀ pẹ̀lú pé bẹ́ẹ̀ ti mọ̀ jẹ́ ọmọlúwàbí mi sí ẹ fọkàn tán mi lérí ẹ̀. Alhamdulillah. Àwọn tó bí mi wọn èé báyàn jẹ́ wọn kì í sì bà tèèyàn jẹ́. Bẹ́ẹ̀ni. Òun ni wọ́n fi ń rí ọmọ akéwùmù rí yí pòdúsì jáde. Alhamdulillah. Ilé tiwa ni wọ́n ti ń pòdúsì èèyàn rẹ̀ jáde. Alhamdulillah. Bá ti màá tó bí mi máa Bẹ́ẹ̀ náà la wà. lérí bẹ́ẹ̀ lèmi náà wà. Òru mo fi wọlé ìlú ìṣòwò wa dà. Bẹ́ẹ̀ni. Owó kẹ̀. Ìjọba lóàbí ni mo ti ní tí ìgbọ̀rọ̀ torí ẹ̀rù rí òru mọ́. Kí ni mo ní mo lóko ọkàn mi sì balẹ̀. Wọ́n já kí n máa retí owó lọ́wọ́ èèyàn kan lọ. Bẹ́ẹ̀ni. Ní owó ní èsì olówó àmọ́ ẹnu tí mo ní kọ̀ náà lérí ẹ̀. Alhamdulillah. Mo ní olówó tó lè gbọ́ bùkátà mi sí lọ́rùn. La ilaha illallah. Mi ò gbọ́ bùkátà mi sí lọ́rùn. Bẹ́ẹ̀ sì ó ti ṣe é ṣe bí nǹkan ti ṣe máa lọ Iwájú. síwájú nínú Ìsìlámù ní tó kẹ̀mí àti ẹ̀mí. Àwọn àbá àwọn oníṣẹ́ jálàbí náà ní náà ṣe ọ̀dẹ̀ ní ọ́. Àwọn tí wọ́n ń ṣe jálàbí sáwọn náà lè pè wọ́n ní àbáwọn jálàbí náà wọlé wá. Oníjálàbí ní wọlé wá. Ẹ̀yin ṣe ń lọ sọ́sìpìtì fúnra yín. Kí ni dókítà fi hospital ṣe jálàbí ni? Àwọn ọmọ ọlọ́wọ́ yàtọ̀ ìgbowó. Ó gbowó. Gbowó Kí káàdì. ni jẹ́ tẹ́sì? Àìmọye skáànì tí wọ́n ṣe tí wọ́n rí rìsọ́ọ̀tì. Zero. Àìmọye tẹ́sì tí wọ́n ṣe tí wọ́n rí rìsọ́ọ̀tì. Wọ́n ní 250, 270, ẹ̀ẹ́dẹ́gbẹ̀wò padà fún ọ̀yìn. Tẹ́sì lọ́dún jẹun jù. Tẹ́sì lọ́dún jẹun jù. Sọ́dọ̀wọ́ padà fún yín ni. Kò sí tí wọ́n ń ṣe lọ́sípítù náà jálàbí ni. Àdìmọ́nu kí lè fi ń ṣe jálàbí. Rúbíà kí lè fi ń ṣe jálàbí. Ókè gbogbo yín náà wọ́n lọ gbà sí ṣe ájì nísì. Kí Kí lè fi ń ṣe jálàbí ni. Ṣé kò níye tá ń lọ Mọ́kà? Èmi ó dà níye tá ń lọ Mọ́kà. Ó sì níye èèyàn tí ń lọ Mọ́kà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Kí lè kú gbogbo yín pátá lẹ́wọ́ sọ̀rọ̀ ayé di àmírù làájì. Ẹ sọ̀rọ̀ ayé di ẹjẹ́ǹtì. Kí lè wá débẹ̀ jálàbí. Yàtọ̀ sí kọ̀ǹdọ́tọ̀. Ẹ má rò pé fẹ́ tọ́jú ọ̀nà yìí rẹ̀ ẹ̀ lè rí parẹ́. Ṣé ẹni tí bá ń ṣèbàjẹ́ lẹ́ẹ̀ máa yọ? Owó àdáyá tẹ̀ ń gbà. Jálàbí ni sí gbogbo ẹ̀rẹ́ ń parẹ́ ní. Aṣọwó ara rí. Aṣọwó ara rí. Nígbà tí wọ́n bá fún wa ní aṣọ ara mi, ìjẹ́ kó wọ́n fún wa padà. Jálàbí ni. Wallahi. Àṣírí rí ti tú. Sẹ́ẹ̀rí ẹ̀yàn ọ̀dọ́, òun ni kí ẹ múra sí tẹ́ǹsẹ̀. Ẹ máa ń rìnrìn kùnrin bí wọ́n ti wà iṣẹ́. Kò sí ọgbẹ́ tó lè sọ pé mo gbọ́ òun rí. Alhamdulillah. Jáde síta tí bá gbọ́ rí. Ọmọ tí ń bá rán ní pààtì èèyàn rí. Nínú ọmọ. Nínú ọmọ láyé ọjọ́ ìrọ̀kọ́ tún náà sí ìlú. Kí láì. Àròyé TV rèé ẹ láìkì ẹ sọ̀scribe kẹ́ ẹ sì máa fọ́lọ́. Òkèláwà téńté.